mo dupe lowo Olorun lowo gbogbo en ti e gbo mi ni akoko yi gege bi omo Olorun ijobo orun a fi se ireje oki gbogbo wa lopolopo bakan na mo dupe lowo olugbowo eto yi oro yi lati to je ko sese Mr. and Mrs. Abayomi Bajela awon ni akowe agba ni ile ise gomina ipinle Ogun state mo dupe lowo yin Olorun alaye yo ma wa pelu yin yo si ma duro ti yin emi ti mo n soro ositi ohun ni Pastor Ese Akirinola baba ori oke agbara to ju agbara lo mountain of power ni Eko ni ilu Alagbado Kolinti bus stop ni Nureni Yusuf drive Ibelawa ni Olubayo Okopaki leyin MTN Max ibe ni awa oro iyanju eyi ti mu fe fi siwa leti loni ohun na ni duro de oluwa Psalm 40 verse 1 o ni ni di duro emi yo duro de oluwa o ye ki Christian le mo duro de Olorun gbogbo awa ta ji onigbagbo patapata ohun ti a fi ko wa ohun ti a fi ipile lele fun wa ni di duro de Olorun o ni emi yo duro de Olorun a gbodo duro de Olorun ninu ise ati ninu iwa wa opolopo ni o le duro de Olorun mo won o le duro de Olorun lati rire lori ile alaye ohun ti won le kakiri ohun na ni pe o fe la lojo o fe ni owo lojo opolopo iranse Olorun na ni o le duro de Olorun o fe la lojo o fe do lowo lojo ewo bi ti won ba ara won ewo bi ti aye won de duro ninu ile omo ninu ile Olorun won ri dindi eyan mole nibe ohun ko sele ti mo gbo laipe yi won ni omo odun merin won ri mo waju ota ninu ile Olorun tori kini yen tori kowo ba le po kero ba le po kero ba se po to be lo se mo de to no a gbodo se be gege bi Christiani a ni ru asa be bibeli wi pe awon to duro di Olorun o ni a o to agbara won se a o to agbara re se to ba le duro di Olorun gbogbo ohun to n wa kaakiri yen to fi n wa afose kaakiri to n wa gbetugbetu kaakiri o nilo re o gbodo duro ti o de Olorun iduro de Olorun ohun lo le mu ese aseyori ohun lo le mu ese aseyege ohun lo le mu ede ijobo orun ohun ni oni je ko fi jobo orun apadi sereje lo ba je ko fi jobo orun sereje o gbodo duro di Olorun gege bi omo Olorun awon to duro di Olorun mu to na leti o ni a o to agbara won se won fi ye goke bi di won sare ki yo re mo won rin are ki yo mu won ori tori po le duro di Olorun wo ba si won se ntu won bori eniyan lowo awon omo Olorun lowo awon ise Olorun won bori eniyan kini o be fi se emi so fa awon eniyan ko si won to jobu owo don't deceive yourself again ko si won to je be duro di Olorun ninu ise re yen iwo duro di Olorun ninu owo re yen iwo duro di Olorun ninu ile re yen iwo duro di Olorun ko si ohun kan ti enikan se ti Olorun o ni se fun elomiran to ba le duro di Olorun mo so ni ekan mo so ni igba kan ninu oro mi wi pe awon to duro di Olorun nikan awon na la le to agbara won se ile kiko ki n se fun eyele on ko le fe yele ni eyele o ni idale ko o ri bo se se ara re ninu iwe Genesis ori kini ese kejidilogbon o ri bo se sure fun wa ibo ni re yen wa se wo ni gbagbo ninu e ni afi ko duro di Olorun duro di Olorun ko duro di Olorun a to agbara re se eyele o ni ikole o se mo to fe yele iwo lo le gun duro di Olorun mo wa baba ko kaakiri o gege bi omo Olorun baba yin o le se to na ba ji lowuro o n kepe Olorun ni wo se kepe Olorun ko kepe ni otito ati ni ododo ko kepe ori oni bi eyin ba duro ninu ife mi ki eyin le je igba ile to le je omo leyin Olorun ni toto te ba duro ninu ife Olorun ninu iwe Johanu ori kejo ese kọkànlélọ́gbọ̀n ó ní bí ẹ bá dúró nínú ìfẹ́ mi tí í ṣe ìfẹ́ Jésù Kristì nígbà náà lẹ́yìn jẹ́ ọmọ ẹ̀yìn mi àfi kó dúró di Ọlọ́run mò ń bọ̀wọ̀ Ọlọ́run ó lè pẹ́ ṣùgbọ́n tó bá dé kò sẹ́ni tó lè dá dúró ẹnìkan ṣoṣo pẹ̀lú Ọlọ́run ó ju gbogbo ayé yìí lọ ohun tó ń wáyẹ ìwọ ló ní ogún òbí rẹ ni Ọlọ́run ti fi fún ọ gẹ́gẹ́ bí ẹ̀dẹ́ ènìyàn Ọlọ́run ti gbé lé ọ lọ́wọ́ má jẹ́ kẹ́nìkan kan kó já ọ lólè rẹ̀ mọ́ ìwọ ló ní má wá káàkiri lọ bàbá kan wà
to so won ko fun mi ni ojo kan oni ti o ba se ogun awure oni lo ti to le je lo nibe ko ri ko kole oni mo sa gbowo to ri yen laarin osu mefa si meta yen gbogbo to ye ko ri lojo aye ohun lo ti na yen eh ta ba wa wo lodun mewa seyin awon ti won o le duro di olorun woru le ti won ko se le ta ko don ko se go to FGC you will see them there ko lo ba eyan se fi owo dara ko digba to sogun owo ko digba to se lodi si olorun duro di olorun o ma de o ma fu e lohun to fe ma lo se lodi si olorun gege bi omo olorun dide ko duro di olorun dide ko fi olorun se igbokan le re ko fi olorun se odi igbala re dide loni ko duro di olorun dide loni ko pin ninu oko re wi pe mi ki yo ya olorun ori pe lemi yo gboju mi sori oke won ni nipo ni olorun mi yo ti ati wa iranlowo mi yo ti owo oluwa wa to ba ni gbagbo be pe lati owo olorun iranlowo yi do ti wa o ni lo be ni keni o ni lo be niyan bi be ni wi pe egbe ni fa to wa iranlowo lo si jibiti awon ti won o le duro awon to wa iranlowo lo si jibiti ye wa iranlowo eniyan mo wa iranlowo olorun olorun ni kon lo le ran e lowo oun ni le so pe ki aye re ko dara oun lo le mu ipo re bo sipo gbogbo ipo to wa yen tori pe oun wa eniyan ni to ba pinu ninu okan re lati wa olorun o ri pe olorun yo ba o se yo se yoju mi o mo ti re o boya isan ni o ti wa wo titi pe mi o le ku ninu isan ni ti o lo ti jobu sa eni ti olorun mu yangan ni waju re ko si eniyan kan ti o ni lawoko idowo ti re igba to ba la koja akoko idowo ti re niyan iwo duro di olorun fi olorun se igbekele re a mu oku o nibe boya se lo ti e ri je o romo to ni dewe o wa wo pe to ba dogbo si wa romo to ni dewe ohun to fe fi dogbo si yen ni so mo nikan ni wọ́n ní kí lọ́wọ́ lọ mú wá wọ́n ní kò lọ mọ́mọ ẹnìkan wá kò lọ wọ́wọ́ ẹnìkan wá kò lọ wórí ẹnìkan wá ìwọ́n dẹ̀ fẹ́ fi tọ́ ọmọ tìrẹ níwè ṣó ṣe ṣe ṣá ṣó rò débẹ̀ wípé ọmọ tìrẹ tí wọ́n fowó yẹn tọ́ níwè pé kò lè ní àṣeyọrí kò lè ní àlùyọ àfi kò dúró di ọlọ́run dúró di ọlọ́run o a ó mú ọ láyàlé dúró di ọlọ́run mo tún sọ fún ọ àfi kò dúró di ọlọ́run ṣeṣẹ́ ni ìwọ ń wá ni o ò ṣe dúró di ọlọ́run gbogbo èyí tó ń rí tó fi rò pé ọlọ́run ò gbọ́ tirẹ̀ yẹn kì í ṣe ohun tó lè jẹ́ àjẹmọ́nú fún ẹni kì í ṣe ohun tó lè bu ẹdọjọ́ alẹ́ ọlọ́run kì í sì ṣore ẹ̀dẹ́ fún ènìyàn ó máa ń ṣore àṣepé fún ènìyàn dúró di ọlọ́run mo ní àwọn ènìyàn fún ẹni bí báyìí tí wọ́n dúró di ọlọ́run tí ayé wọn sì rí tí ayé wọn sì rí bákan náà mọ́ tá a bá wo inú ìwé Genesis òrí Noah dúró di ọlọ́run ó dúró di ọlọ́run o ọlọ́run sọ fún Noah pé kó lọ kọ ọkọ̀ ó sì kọ ọkọ̀ ó mọ iye ọdún tó fi kọ ọkọ̀ yẹn tó fi wà lẹ̀ àti ẹ̀gbọ́ nínú ọ̀rọ̀ ìwé mímọ́ àwọn èèyàn yàgbẹ́ sínú ọkọ̀ yẹn wọ́n ṣe kíni sí wọ́n dalẹ̀ sí ibẹ̀ ni wọ́n tẹ̀ wọ́n tún wá ń kẹ́gàn ẹ̀ ṣùgbọ́n Noah ò wo bẹ́ẹ̀ ó kó owó bẹ́ẹ̀ ó dúró di ọlọ́run ó mọ ẹ̀pọ́ ọlọ́run máa dé níjọ kan ìgbà tó ọlọ́run dé àwọn tó yàgbẹ́ sí ìyàgbẹ́ yìí di ó di kíni ó di ogun nínú ara wọn gbà tí ẹ̀tẹ́ gbó wọn wọn lọ mú ìyàgbẹ́ yìí wọ́n fi ń pa ara orí Noah dúró di ọlọ́run ọlọ́run sì gbé níjà ìgbà tẹ́kun omi dé òun àti ìdílé rẹ̀ àwọn ló yè wọ́n wà nínú ẹ̀kún omi orí ọlọ́run tóbi lọ́ba ọkọ̀ tí ò ní dráìvà ọkọ̀ tí ò lólùdarí ṣùgbọ́n ọlọ́run gba Noah àti ìdílé rẹ̀ là nítorí pé ó dúró di ọlọ́run ìwọ náà ò ṣe dúró di ọlọ́run orí Ábúráhámù náà ni òun náà dúró di ọlọ́run ó dúró di ọlọ́run nínú ìlérí ọlọ́run bó o bá dúró di ọlọ́run ọlọ́run máa tó tìrẹ ṣe ó máa sọ̀rọ̀ rẹ á yanjú síbi tó o bá fẹ́ ohun tó fẹ́ lọ́lọ́run máa ṣe fún ọ ó ti fi àṣẹ fún ọ ó ní ẹ béèrè èmi yóò sì fi fún yín ẹ wá kiri ẹ kọlẹ̀kùn torí pé ò lè ṣe ni ó yọ̀lẹ̀ àdúrà ó lè gbàdúrà ó lè gbàwẹ̀ ó sì sọ fún wa pé láìsí àwẹ̀ àtàdúrà ohun wọ̀nyí ò lè ṣe àfi kó o lè gbàwẹ̀ àfi kó o lè gbàdúrà dúró di ọlọ́run o àfi kó o dúró di ọlọ́run Abraham dúró di ọlọ́run èyí sọ fún ọ lọ orí nínú ìlérí a sì fi Isaac fún lótìtọ́ àti lódodo ẹnìkan fẹ́ mú ṣìnà ṣùgbọ́n mọ̀ pé ọlọ́run ń bọ̀ ọlọ́run sì tún sọ fún ó ní fi ọmọ yìí kó o fi ṣe ìrúbọ fún mi ó tún mú ọmọ náà nínú ìdúró di ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ ó fi ọmọ yìí ó fẹ́ fi rúbọ fún ọlọ́run ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọlọ́run tó jẹ́ pé òwò ni ni kì í ṣe ọ̀pá ni ọlọ́run kì ń pa ènìyàn kì ń pa tí ènìyàn jẹ kì í ṣe mi fún ènìyàn ó ní a kò sì lè fi ibi dánwò ìwọ dúró di ọlọ́run ó ń bọ̀ kankan ọlọ́run yóò wà á bá ọ níbi tó ní kó dúró di òun tó o bá wò ó jẹ́ ká tó wo méjì sí orí Daniel náà ó dúró di ọlọ́run orí ìwọ ò sì lè dúró di ọlọ́run tó o bá lè dúró di ọlọ́run ó rí wípé ọlọ́run yóò wà pẹ̀lú rẹ yóò tu agbára rẹ ṣe ẹ̀yọ́ ní kí Daniel mọ́ gbàwẹ̀ mọ́ ẹ̀yọ́ ní kò gbọ́dọ̀ gbàdúrà mọ́ sọ́lọ́run ṣùgbọ́n mọ̀ pé ọlọ́run nìkan òun lọba tó lè fún ènìyàn ní nǹkan kan bí ènìyàn bá fi fún ọ yóò sì rè gùn ẹni tó lè fi fún ọ tí ò ní sì rè gùn òun náà ni ọlọ́run
duro de arakunrin duro de arabirin duro de omode duro de duro de yo de nijo kan aso daniel sinu wo kini hun sibe sibe orun pase kikini hun ko pa enu re mo ko ma se daniel ni hun kokan awon ta daniel wa so sinu wo kini hun o se wa duro de olorun duro de olorun olorun yo to ti re se olorun yo wa ba o yo fogun bi yen le olowo bakan na o ra won eberu meta yi awon eberu meta o besaki Meshaki ati Abednego won duro di Olorun won duro ninu igbagbo won won la won yo gbe won sinu ina be ni o si gba lati wonu ina yi inu ina yi ori o ba won na seleri o ni nigba to ba la ina koja o lebi yo wa pelu re nigba ti o ba la odo koja odo nla koja o lebi yo wa pelu re Olorun yen ki so ko ma muse a soro se ni Olorun ohun to ba ti wi o ma se ni Olorun ni ki se ede niyan bibeli ti e fu ade awon asorase kan o lo po oro re le ju oruko re lo o ri pe Olorun ni Olorun to le se o ye ko duro de ohun lo le se o afi ko duro de afi ko duro de awon eberu meta yi e ri won gba ogo fun Olorun ninu aye won se won na le duro de Olorun ko gba ogo fun Olorun brother duro de Olorun ko gba ogo fun Olorun o ri won so won sinu ina wo oba ye lusi awon olori ogun e olori ogun mefa lo lusi lese kese awon olori ogun to giant awon to le ja ogun awon to le se ogun awon to ro pa won le gbe iba won le gbe oko sugbon awon eniyan yi ofi wo se eleya ori eni meji meji lo gbe eni kokan o so won sinu ina ngba to so sinu to bibeli so fun wa wipe awon na yi bo se le to oni bo se ni agbara to awon to so won sinu ina won si di oku lese kese sugbon ori to the wonderful of God o ri pa Olorun se se awon to duro di Olorun a si ri won ninu ina bi ina se njo to a ri won ni titu iru ori won o si je sugbon ba fara re lori ogun Olorun ori ogun Olorun o dide ese re wariri eyin re ngbon ese re nlura won bibeli se so niyan o ri to ba le duro ti Olorun Olorun yo tu aye re se duro di Olorun o ni eni peta ko la aso sinu ina yi bi ko ti e ranti awon to ku mo o ri to ba duro di Olorun bo se ma ri niyan you can go you can pass away ikini wa so aye yi nu ikeji wa so jobo orun nu iketa wa da awon ebi e si wahala nitori pe o le duro di Olorun afi ko duro di Olorun duro di Olorun yo mu ola ya le oba fure lo dide duro o wa dide o ni eyan meta la so sinu na o ri bo se ri ni eyin eyan se wo mi ran ni eyan merin la ri yi o wa ri iriri omo Olorun o ni eni ti mo n wo yi eni kerin o dabi iriri e dabi ti omo Olorun wa ri iriri omo Olorun ninu aye re nigba ti Olorun ba de sinu aye re ohun gbogbo a lo dede alaafia yo je ti re abo yo je ti re oro yo je ti re owo yo je ti re afi ko duro de nikan ni o ri esteri ayaba ohun na duro de Olorun o kuku duro de Olorun o ri o ko leru ta le to le ko omo e leru igba ti esteri to ko leru awon obi o mo pe o ni bi ti Olorun mu lo pelu e o fi ayo o fi njenje o fi se ise ninu ile oga e to ko leru eru to ko eru leru esteri wa di ayaba ani ko duro di Olorun duro di Olorun a o mu olayale duro di Olorun a o mu olayale duro di Olorun mo tun so christiani mai ti wa isimi bo bi angeli re ti wi aarin ota lo wa mo fi aye gba ki awon eniyan kon soro egan si aye re kon soro egan si aye re yo dara fun o lekan si mo dupe lowo onigbowo yi to se to je ko se se fun mi lati wa niwaju eyin omo Olorun lati ba yi so oro eyin ju yi loni awon na ni Mr and Mrs Abayomi omo Bajela to je akowe agba ni ile ise gomina Ogun State e mo mo se oju oni tiye emi na ti bo nsoro emi ni pastor SA Akinola lekan se ti gbogbo eyan mo ni babo ri oke agbara to ju agbara lo lo ti tori oke agbara wa be ti agbara to ju agbara lo ni mo nsoro e ori oke yi ni Olorun ti ntu ide to ti nja ide a ni ohun kankan ju adura lo a wa ni kọlin ti bus stop ni kọlin ti won ni Yusuf drive ibe la wa ni Olubayo Oko Paki yo dara fun oro re yo dayo emi ni omo ba Aladi Ogo yo dara fun ni oruko Jesu Oluwa wa amen.